Abe glory, Olorun Mustafa, mi o la la lo. Wa sore emergency, kile o. Nipa ta ba de ikolo re pada. O ma da be ko nla la ni. Lo ni gbogbo akolo re a o da pada fun o. Ti gbogbo to gba mi leni. A sotele akoko ti mo ran jade si aye re ni. O tun fa iko si inu aye re. Ni oruko Jesu lone ani lone loruko Jesu o ya pare amen padura fun gbogbo eda to wo mi to de ngbo mi lowo lowo loruko Jesu olorun olubuku o ya to bu ko fun amen eh mo ti je ki olorun alaafia ki o wa pelu gbogbo eniyan don gbo won mi egbo ikede lati enu mi loruko Jesu aye re adide amen ma rubi ne ya kwa fanu keri ina bawa olorun ala nu to da ojo isimi sile to de pe ni ojo isimi ase isimi be ni owo re nitori na gbo iranse yi lowo gbogbo ikoro to ti manage lati jo yi lone a fun o ni isimi ni oruko Jesu isimi ko wo aye re amen ko wo ise re amen ko wo igbeyawo amen ni re ko ni tura amen o ma dara fun o amen ori anugba amen Jesu oluwa wa amen oruko mi o yi pada apostle yin na ni Dr. SMO Mustafa JP baba Sebioba lati ijo Cedar Fragoden Church Land of Reality ti olujo wa ni Gbaremu Idiobi Airport area ni ilu Ibadan Loruko Jesu loro jade la se tele wipe ma se bi oba Abuja to wa yi o odi dandan so di alagbara yi ni ko ma bo Abuja fire for fire crusade sai ni o agbara to ma mu ese bi oba Abuja yi ode Abuja fire for fire crusade ina to siwaju oluwa to do awon tare run la ma peso kale ati jogun to nbe fera si otare ma se fire for fire na kuri so ja lagbara la yi o o ma mi gbogbo Abuja jigijigi bere lati Monday November 22 titi wo Friday November 26 onu yi Papa Grand St John Paul 2 Catholic Parish opposite Federal House Kubwa Expressway Kubwa Abuja lo ti waye o bere la go meri role lojojumo lojo mararun bako oni soje agbaye ni Apostle Dr. SMO Mustafa JP Baba Sebi Obambo lati sise wo ni pelu awon eko ati rujo Olorun to ma wa nbe wa gbadun ako gba mu odun lowo Oluwa Bi Oluwa ti be ti emi re wa ni waju Oluwa ti emi duro itanso imole lati oke oya ko wo emu aye e amen gbogbo ipa ti agbara okoko oya igbina amen wa bori ogun amen yes Oluwa wa amen Oluwa wa ri anugba amen ki wa ni mo bi ta tin gbo mi pe aku ojumo loruko Jesu e ri anugba amen rojide enle o apostle ati walabala la be ni sir bo ni adupe sir ba wo ala akoko to wa nbe to apostle ipa pade ti arabirin yi ni loju ala o ni agbara po tori bo se bere rin ajo re riye inu oko akero lo ti bara e o de sokale bo se ni kun sokale inu oko akero be ni sir o wa sokale be ibi to tin sokale ni bata ise kan lo ti jabo lo wa n pariwo pe e ba mu bata mi obirin kan lanfani ati ju bata yen si ori mo pada o ni ohun tun wa baro ohun pelu awon eyan kan ni soda gota kan awon fe koja sodi keji o ni okunrin to wa wa legbi ohun ohun lo ran ohun lowo lati le je ko ohun koja bo tun se koja bayi ohun tun ni bata tun bo sinu gota ohun wa sakiyesi pe bata imo tun ti bo lele keji lo wa n pariwo iran lowo bo ni se mu bata yi lobirin kan wa so fun pe ise ari gota te n wo yen na ni bo se tobi to ko si be se le mu bata yi te ni ba gota yi lo ibi to tin ronu pe ki lona abayo ohun lo ti taji sa e gbo mi gbogbo e ya bi ya mo loruko Jesu omo re o ni sile ya amen adura yi ni agbara to ye ki ranse yi lo gba gidigidi bosi akero akoko to ti rere ri ara e gangan o na ni ile baba re to ti jade sugbon bo se ni die ni bata e bo sile iyen ni oko akoko ti o fe o se kini o bo sile so o ni lo adura o tori pe bo se bo sile yi o tumo si pe amugbo oko akoko ni eyi ni now iyen to se won ba mu so won o se laja so o tun ma ri oko miran si kiesi bo se tun lo iyen to bo sinu gota o wa je to tobi gota to tobi to n gan o lese kini o ko to be
lati wo yen ni pe ogun aju ni lo en to ju o lo la to wa de la to wa gba oko igba keji ni ala re lo so be iwo lo o ni gba to wa wo lu adua to le pelu san 45 to mo ka lojo juma mo de gbadura loruko Jesu bo ba gbagbo ogun yen wole amen keji eni olorun so pe ninu ile ohun ayan repete ohun lo nbe laro giri o won duro sibe won lo o oni ko tun wa bo sita pe bo lawon ayan se raaye wole ninu ile to da to bayi oni be ni ko fe mo gbe ohun to fe papo mo ebi oni bo n se towo bo na fo bayi lati fa nkan to n di ohun lowo jade o layan lo mo tun fa jade ibi to ta ji si ni lati edo e iyen ni wipe te ba ri ayan number 1 o je kokoro ajerun ni oju ala sugbon Olorun ba segun nitori pe ni oju ohun e ya koko ati gba loju ohun kan na o tun wa ni enu re o le di fayo iyen ni wipe ogun eyise a ma tumo si ogun agbana tan pe ni kokoro ajenirun ekeji ohun na ni wipe teyan ba ri ayan be to fa jade lati enu ogun aisan kan o kuro ni aye e so isegun meji lo sele si ni oju ala mo wa gbadura ogun t'Olorun ti se loruko e ko ni gberimo e wa gbo mi gbogbo ma je mu oju ara to ju ala to da ola mo agbara ti be na jeji oya ko pa Oluwa wa Olorun Mustafa mi o la la paro kokon asore imajesi kile oni okoto so be Olorun Mustafa mi o la la paro Asore imajesi kile oni okoto su mo gbe ohun mi soke mo gbadura gbogbo en to gba mi ejo egbagbo eje ki igbagbo wa ko papo di Allahu di inafaka mo wi loruko Oluwa eni ti o da aye ati orun bi iwo ba gbagbo mo so aso tele loruko Jesu aye re adije amen la greva nu ke la basoria ni oruko Oluwa eni to da aye ati orun ni mi so aso tele mo ni aye re adije amen ni oruko Jesu aye re adije amen o ma dara fun amen Jesu Oluwa wa amen eni ba jagun to ba ti segun iran awon be lo ni kogun to ba n ja lowo mo be ikogun bo ni waju mare wesi eyan o ki simi loju ija be eyan ba simi loju ija ewu wa nbe nitori pe awon to koko simi ni oju ija ari isele to pada sele si won so loju ija lo wa se ni ko di amore ko de mura lati ja aja segun igba to ba ti ja to ba ti segun ikolo awade esteri nigba to wa ninu adura wahala wa oni so oni dojuko nigba to gbadua torojure be si ni oba papa lo bere bere lowo e oba fura e lo bere bere lowo e nigba ti adua gba ni ti adua ba ti gba owo olorun a so kale la toke sugbon ko to ri pe yo so kale be o ti ja o ti sego iwe esteri ori karun ese keta eja gbo iru ibere ti kabiyesi bere lowo esteri ta pe ni eru ni igba kan ri yes nigba na ni oba bi pe oba koju si esteri o wa bere bere lowo e pe kini iwo nfe esteri ayaba ki lo fe esteri ayaba ki lo fe ki lo fe ki se fun o yes ati kini ebe re ati kini ebe re ni waju olorun ati mi yes ani de idaji ijoba ni a o si fi fun o ani si de idaji ijoba titi de idaji ijoba in to ba ti bere la fun o ya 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 o jagun o segun ni o de debere kan tewo bayi o pariwo Oluwa o en ti o bi mi pe ki lo fe ki se fun o jere padi ona se o ya dua oruko Jesu oruko Jesu oruko Jesu emi lo Olorun so je bo ni la o ni jo bi de ke ti o wa kari ese ni yo si ni Jesu mi Oluwa wa amen now ti adura emi ati iwo property papo ise agbara ma sele ise iyanu ma sele o ni awon majemu
mo ati ileri ti nbe ninu iwe mo wa ri pe awon mo Israeli nipa to wa nu wahala nipa to wa nu ogun won wa ni ipo eru ogun ani lara o ni won lara akoni ti se o ko won ti se won fi ya je won won po won loju sugbon ni ojo kan Olorun da won lo o so fun won o ti o sele iwe Exodus ori keta ese ogun re iwe Exodus ori keta ese ogun re kilo wi emi o si nawo mi Olorun pa pa so wi pe e mo wori emi o nawo mi yes emi o si fi ise iyanu ni gbogbo kolu Egypt emi o wa fi ise iyanu owo mi won fi kolu Egypt yes ti emi o se laarin re ti emi o se laarin re leyin eyi ni leyin eyi ni o to jo won yin lowo lo be ni o nilo owo Olorun o nilo agbara Olorun ko de dara fun eniyan nipa ti owo Olorun to ba sokale wa ya ise ya mo so ra na gba tan ta wa ni program ni yo wu lo mo ni eni ba jagun to segun lo ni ikogun be si ni teyan ba se be to ba ri ikogun egba yo mo yin Olorun ni mo ni Oluwa nbe bi itatijo awala o si baba bi itatijo be ni nigba aye Joseph ayo baba lola ara meri ye ri yanu nla se ni me ti ta ki gon ko so loke oye be si ni o Olorun to baba ba wa o baba lola si se ko ma yi pada bo ti se lana be lo nse lo ni awala yi pada Olorun ko ma to ba de yi pada si Olorun o se tan la ki da Olorun lo ni to ba ri pelu e o fe ri pelu re o ba bo rin ajo ose yi sugbon o e koko fi ti Oluwa si waju bo se gbo iroguro lo ni emi so fun aba ipe ni oruko Jesu aye re adide amen gan ni baru ka fosa lo oruko Oluwa aye re adide amen so ri o di amure lo ni ma se oni na ojo ipade o lo ba Olorun pade lo ni e lo jo se ni waju Oluwa e ba Olorun rin ajo awon to ba gbo Olorun rin ajo iru won iya eje won ogbo we mo ni Psalm 84 ni fase 11 o wi pe ore ko rere ki yo fase yin lodo awon to ba ri gede Olorun re ti re o ti be papade o oni ojo isimi bo fe ko lo gbadua ko bo lo pade nitori ayajo oni o je ojo iyanu aran mi si gbogbo ebiya gbogbo eni ba gbagbo ami eni mo ni lo emi so asote bo ba gbagbo lo nko ojo aye re adide amen nje ele no do so beto si ya ko mu dale bayi e gbo mi emi duro bi wo ni mo so afotele loruko Jesu gbogbo iko aye re o pe ma de ba amen elisa wo ni olorun alaye nigba ti won so pe ile ti sa pe o mi buru o de lo bu iyo ti na wo kodo ni ojo na o de gbe lo si orisun orisun odo ye gangan orisun ilu ye ibe lo lo da si ni ojo na ni solution de awon omo ye won gbagbo awon omo woli won gbagbo won de ri ise iyanu bi won ba gbagbo pelu mi mo du o bi woli re bi won ba gbagbo ne won ni lo ni ki adu ko wo aye re amen adu ko wo aye amen adu o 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 wo aye amen Jesu Oluwa wa amen mo apere apo e dani mo nbo ilo jasi ewi ewi o come ni bulu ati fe lati kurudu daddy wa si hotel wa pelu mommy so lale yen o wa gbadura fun mi colleague mi na won gbadura fun so wan so fun mi pe ohun mo pe ohun ma ngbon pa daddy pe teyan to ba gbadura fun yen pe yan ma ni testimony mo wa so fun pe teni yan ba ni gbagbo ninu e ipo ma ri but o wa di aro before yan kon wa send owo lati mo ti expect rara mi anything e mo ti rin si o ti to 7 years o wa send owo si mi ti e bere fun send e si mi mo dupe lowo Olorun mo iwo le ri ko mami sare wa gba igba la re o ko to pe ehe wo mi se ni o ti so gba mi le ni o ti la e pariwo Olorun baba se bi ebo mu ikoro ku onu aye mi mo sa ku onu aye mi o ye sara do o Jesus o ko Jesus o ko Jesus e ni ko aye aye mu ikoro ku onu aye mi o ko si ta ko si ta ko si ta ko si ta Jesus ta do ta ko si ta ko si ta Jesus ta do Olorun ta Jesus ta do Olorun ta Jesus ta do ni o so Jesus
Yeah, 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 y
papa le ba ba so eni to le shede e to to de gba la foro lo e po ruko jesu le ko so e pe mi ma olorun e ti o sa no mi ti ko raye mi apare lo se yi je pa die o ya dua o ko jesu o ko jesu o ko jesu e ni no o da mo so lo o e to ma sa no mi ti ko raye lo ni gare ti o le to sa mari to sa mari to sa mari to sa mari je pa die ala no to sa mari to sa mari je pa die So fun Jesu ki Jesu so fun emi mimo mo ti de Oluwa so fun Jesu ki Jesu so fun emi mimo ipo ti mo wa yi o temi lorun ni mo se wa ipo ti mo wa yi o temi lorun ni mo se bebe o ti to akoko wa gbe mi dide kia kia mi o lalaba egbo emi so jade bi wuli ni oruko Oluwa ki o se ta mu iko to pari loruko Jesu ona ma la fun o amen ise to le pa yen o ma bo si amen owo olorun yo wa ori amen eje Jesu a se dire amen wa di alagba amen o ma dara fun amen Jesu Oluwa wa amen ta ba ti pari bayi mo ma bless eleri dodo yen ore ofe wa fun o lati mu memo ni eleri dodo na loruko Jesu aye ra fo amen ikoro aye re o ma pare amen sugbon to ba ni ore ofe ta le jo pade no program mo so fun yin pe gbogbo asoko la nsa lorun e o mo fe fi se kan tan pe ni se anu a o fi han o se pataki mo gba o omo bere yen kabiyesi bere lowo pe ki lo fe ki se fu o e ma gba pe pe o lo si waju oba lai ye ni oba de bigbe kini bere re ati ebere igbese ogbe o nilo igbese lone ojo iseme asiri woli a o fi han gbogbo branches wa pata lo ti ma sele o le darapo mo a lori Facebook emi so aso tele gbogbo alagba to ni kire re mo te olowo loruko Jesu orun ma bawi amen loruko olorun ma bawi amen to ba wa ni Ikorodu ma so address church yi te ba lo ma so laaro yi mobile we lati ko sile program abere laaro yi ni Ikorodu bakana linu sada o wa nbe bakana o de wa ni abule egba e ja lo pade nbe ka gbadua e ma gbagbe pe ni abule egba isin meji la o se iko bere la agu mefa yo pari ni agu mejo abo ki ekeji to bere a de pari ni agu mokanla loruko Oluwa to da aye ati orun aye ra fo amen Port Harcourt o wa nbe o wa lesa o wa londo o wa ni osogbo o de wa ni ilu isolu legbe set to college e gbo mi dada gbogbo e to ba ni kire re o ma te olowo loruko Oluwa orun ma ba wi amen ninu Ibadan o wa bakan na ni Yemetu o wa nbe o wa lapete o wa ni apata soka olu loyo o wa ni ogbere muslim olodo erun mu wonderland o de wa ni omi adio bakan na wa ro yi na ma pari program to mi adio loruko Oluwa aye ra fo amen ni airport bakan na to ba ti de ore meji abugu so pon lo si se bi oba bakan na to ba di joso airport ni waju Nigeria Beauty so pon lo se bi oba e je jo pade la ro ka jo gbadua kan si adua ni ogbodo ra anu gba by fire by force enti e to re wa ni owo re soko ti o fun o pelu ipa ati agbara orun agba fun o amen aye ra dide amen aye ra dide amen aye ra dide amen aye ra dide amen ko ba wa ni Ikorodu ibi tan pe ni third power line off Gbagba bus stop off Gbagba bus stop ni Gbagba Ijedero Ikorodu Ijedero Ikorodu bene e pade nbe lawo o ti bawo eyan nbe e gbo mi gbogbo e bi ba ni kire re
fọmọ tẹ ọ lọwọ lórúkọ jésù ọhún máa bá wí ọmọ ó máa dára fún ọ ọmọ ayẹra fọ ọmọ ayẹra fọ ọmọ adẹ ṣe bí ọba ọmọ wàá ṣe bí ọba ọmọ send the message yẹn sórí nọmba yìí 080 820 8888 lórúkọ jésù wárí àlúgbà ọmọ tọ́lọ̀ bá fi sí ọlọ́kàn láti ṣe okòwò fún iṣẹ́ ìránṣẹ́ yìí àbò fẹ́ support programu yìí aha ìwọ kọ nọmba yìí sílẹ̀ 303267 0285 agbe mustapha solomon moses jáde ní fourth bank lórúkọ jésù wárí àlúgbà ọmọ ògbó rẹ jáde ọmọ ẹyin tẹ wà lábújá ẹ máa múra lẹ ẹmí máa ti kalẹ̀ kò lọ́wọ́lọ́wọ́lọ́wọ́ wòlíì máa wọlé dé ọ̀la máa ní agbára látago mẹ́rin kàrúbì nálà údìbíà tàǹdà ọjọ́ tọ́lọ́gbọ̀ rẹ ò ní yọ lórúkọ jésù ọ̀run bá bá wí lórúkọ rẹ mo ní ọ̀run bá bá wí lórúkọ jésù ọ̀run bá bá wí lórúkọ náà ti pàdé the same place tàti ṣe tẹjọ́ yẹn papa's ground gangan láti ṣe ní kùbùà já pàdé lago mẹ́rin wákàtí mẹ́ta ní iwájú olúwa gbogbo ẹni rí aduro tọ́lọ̀ ní lọ lórúkọ ọ̀run àbí ọwọ́ ọ̀run dára fún ọ̀run dára fún ọ̀run ṣe bí ọba ọ̀run ṣe bí ọba ọ̀run lọ́jọ́ ẹ̀bí òní àtẹ́tẹ́ ṣe wedding anniversary èmi gbàdúrà ní orúkọ olúwa tọ́ dá ayé àti ọ̀run lórúkọ jésù ayé rẹ̀ máa fọ́ ọ̀run ayé rẹ̀ fọ́ ayé rẹ̀ fọ́ ọ̀run ìwé ara ní ìtumọ̀ ìgbé ẹwé ra ní tuntun ìgbé ẹwé ra ní tuntun ayé ra dára ọmọ dára fún ọ bẹẹ kọrin fún wọn. Happy birthday to you, happy birthday to you, happy birthday, happy birthday, happy birthday to you. Lórúkọ olúwa ayé rẹ̀ adìde. Ọ̀bẹ́. Lórúkọ jésù ayé rẹ̀ adìde. Ọ̀bẹ́. Ọ̀nà rẹ̀ ànà. Ọ̀bẹ́. Ara ànúgbà. Ọ̀bẹ́. Ó ní àpẹẹrẹ ìgbàgbọ́ yẹn sí mímọ́ láti òní lọ. Láti òní lọ mo wí nípa kẹta láti òní lọ ìkorò ayé rẹ ó yà kó parẹ́ bẹ́ẹ̀ àìsàn ayé rẹ kó parẹ́ bẹ́ẹ̀ ọfà yẹn kọ́ jáde wà ní testimony ọlọ́run abẹ́ ọwọ́ ayé ra fọ́ ayé ra fọ́ ayé ra fọ́ ayé ra fọ́ ọlọ́run fún ọ ọlọ́run àdúgbà jésù olúwa wa ó kọjú sẹ́nìkan ó sọ fún pé èmi gangan lè rí kàn. Lórúkọ Jésù lọ́rọ̀ jáde máa ṣe tẹ́lẹ̀ wípé máa ṣe bí ọba Lábújá tó wáyé o. Ó di dandan ìsọjí alágbára yìí ni kò máa bọ̀ Abuja fire for fire crusade. Bẹ́ẹ̀ni o, agbára tó máa mú ẹṣẹ́ bí ọba Lábújá yìí. Ó dé Abuja fire for fire crusade. Iná tó ṣíwájú olúwa tó dún àwọn ọ̀tá rẹ̀ rú la máa gbèsò kalẹ̀. Àti ní ogun tó ń bẹ fẹ́ra sí ọ̀tá rẹ̀ mọ́ṣẹ́. Fire for fire la kò ní ìsọjí alágbára ńlá yìí o. Ó máa mi gbogbo Abuja jigijigi. Bẹ̀rẹ̀ láti Monday November 22 títí wọ Friday November 26 ọdún yìí. Papa Grand St John Paul II Catholic Parish opposite Federal House Kubwa Expressway. Kubwa Abuja ló ti wáyé o. Bẹ̀rẹ̀ lágo mẹ́rin ìrọ̀lẹ́ lójoojúmọ́ lọ́jọ́ márùn-ún bá kó. Oníṣọ́jí àgbáyé ni Apostle Dr. Sam Mustapha JP Baba Ṣebí Ọba ń bọ̀ láti ṣiṣẹ́ wòlíì pẹ̀lú àwọn ẹ̀kọ́ àti ìrújọ́ Ọlọ́run tó máa wà ń bẹ̀. Wà gbàdúrà kó gbà mú ọdún lọ́wọ́ Olúwa. Àìsàn tó fi ṣe ọ́. Fi sickness ẹ̀ wò. Olórúkọ àbí olórúkọ. Last name and last name. Ká bá gbọ́ ni. Just believe. Kí àìsàn yẹn kó jáde. Lẹ́gà sickness come out. Gbọ́ mi dáadáa. Nísìnyí. Ẹni tó ní ògo rẹ̀ ò níyọ. Bí àṣírí ọjọ́ ìrọ̀lẹ́ manifest. Ó máa nì sún lọ́rùn ni. You will move to the heavens. Ní òní ọjọ́ àánú rẹ̀. Ọjọ́ àpẹ́sì ilẹ̀kùn àánú sí fún ọ. Ọjọ́ àpẹ́sì ló pẹ́ yìí. Ilẹ̀kùn àánú rẹ̀ sí. Ọjọ́ àpẹ́sì is open.